ọjà máa gbọ́ pé wọ́n ní ká wọn yà ibi tí wàhálà ó ti bẹ́ẹ̀ gan nìyẹn wọ́n kọ́ yà àwọn apá òsì ká ọmọ yà wọ́n ní ká kọ́ ọmọ yà tí àtọ́ wo yẹn gan ló máa kó bẹ́ẹ̀ ṣé wàá rí gbẹ̀ntọ́ ẹ pé ó mọ̀ fún àpá wa ọlọ́run fọ̀nà mọ̀ wọn ọ̀nà tí ò gbére ẹ̀ga jù apá lọ ọlọ́run wàhálà ní tí ò lè yé ọlọ́run wàhálà yé. Nti ò lè yéèyàn ọ̀nà máa ń là yéèyàn yẹn kò ní jẹ́ pé wàá máa wà ọ̀ ní máa wà ọlọ́run ló máa là yé mo ní tíra kan wọ́n ń pè kìtàbù lè hu mi ni wọ́n ń pè kìtàbù lè hu mi bàbá mi máa ń mùsàáfì yìí tíra fíkì tó jẹ́ ọ̀gá tíra wọn kìtàbù lè hu mi ni ní tí a ti wọ́n ní wọ́n á bọ̀ olókùn mọ̀ ní ọ̀rà fún mi mo lè ti ní ti pẹ́ ọ̀rọ̀ yẹn lè wà nú ẹ̀ ní òde rí ẹni tí òfin ọ̀mílẹ̀ lọ́hùn ní òde wá o ní òwá ọ̀rọ̀ lọ nú ẹ̀ o ó wá di pé afárọ́wàsí bárọ́wàsí rọ́wàsí yẹn àwọn afúnímọ̀ kankan ó wá ní kọ́ máa mú lọ olóko mi amadu kó lọ mi ọ̀rọ̀ amadu mi ọ̀rọ̀ ní tí àmọ́ ká o tó bára tí àkọ́wà fún mi. Ìdí mẹ́wàá bí nǹkan kan ní tí àyè ló wà fún mi ò wá nǹkan kan èmi ń wo tí à ní o nígbà tí mo rí mo bá rọrọ Ikawo máa yà ilé nǹkan ní kankan sókè báyìí nǹkan ní kankan lórí ìdodo nǹkan ní kankan sálẹ̀ ìdodo wọ́n sàn pín ibi tí wọ́n kà á dá sí. Ni wọ́n sọ lọ wọ́n wá bẹ́ẹ̀ sọ alimọ́kísàdù níbo ni wọ́n lọ gan tí wọ́n fi ń di ẹ̀ka wọn máa yà níbo ni wọ́n lọ gan wọ́n ní ìtìmínánà ni wọ́n fẹ́ dé ọ̀dọ̀ ìtìmínánà ni wọ́n fẹ́ dé tọ́nà fi wá ó yẹlẹ ẹgbà bẹyẹ kẹdọdọ ìtìmínánà ẹgbà bẹyẹ ọ̀nà wa kó yẹlẹ pé a ṣé gbọ́dọ̀ ọ̀dọ̀ ìtìmínánà ni ọba wa ń lọ ìtìláfìlì wàsáìlì yẹn táwa fẹ́ wá síbi ìtìláfìlì wàsáìlì yé wa ìyẹn lè gbà bẹyẹ ibi là ń bọ̀ ni ìyẹn lè gbà bí là ń bọ̀ ni ibi tí yẹn bá mọ̀ pé tó ń bá gbà òun máa dé bí ọ̀nà ni kì í pé kó máa rọ́ǹgì ọ̀nà tí ẹnìyẹn lè gbà débi pé kò ṣe gba bí tí wọ́n ṣe kẹ́ni tí wọ́n gbà. Alihiburatu alimaksin láì ti bára bílí ti láàfin wàsáyìlì ọ̀nà tí ò jọra wọn yẹn wọn ní tọ́fẹ́ fi ṣe ǹjẹ́ bẹ́ẹ̀ jábí tá ń lọ láti ló jábẹ́ ọ̀nà ni wọ́n wá ní ó níbi tí wọ́n ń lọ tí wọ́n fi ní ká ó ní ìtìmínánù ni kíyàn dúró tó bá ń kírun bẹ́ẹ̀ mo wà lórí irun báyìí bí tí mo gbẹ́sẹ̀ lé kí n má máa pààrọ̀ ẹsẹ̀ síwájú sẹ́ ó dúró bẹ́ẹ̀ bí tó bá gbọ́wọ́ sí ọwọ́ yẹn dúró tó bá ti lè dúró síbi tí mo kọ́ sí tí mo máa ṣe báyìí tí mo máa ṣe báyìí tí mo máa ṣe báyìí ó dúró síbi tá a gbé sí bí tá a lọ nìyí wàyí àrísálà ó bá dáwọ́ yẹn lẹ̀ ó bá dáwọ́ yẹn lẹ̀ tí ò fi ọwọ́ yẹn ṣeré tó jẹ́ pé bí tó gbé sí ni ó gbé sí. ó ní ìtàn lọ ní olóde yẹn tí wọ́n wá ka ọmọ yà tí ń ṣe báyìí náà lẹ́kọ̀ọ̀kan tó fi ṣe báyìí kò débi tá ń lọ báyìí díẹ̀ díẹ̀. ó ní ibi tá à ń lọ ní ìtìmí náà wọ́n á wọ́n ní àwọn àbá náà ni ó sọ fún mi kí ó jù lọ mi ò ní lọ síwájú wọ́n ní ẹ bá wá ń ké àsùnmáwí lọ wọ́n wá kọ àwọn bàrá ìlú sọ̀láàtì wọ́n wá lọ ọkọ̀ ìtìmí náà nù sínú bàrá ìlú sọ̀láàtì ìtìmí náà nù ní bàrá ìlú sọ̀láàtì Ikawo máa yà
ọ̀nà tí wàá gbà dé níbẹ̀ ó ní ìdáwọ́sílẹ̀ tó bá lè gbàbẹ̀ débẹ̀ ọ̀nà ni. kò ní mọ̀ yìí pé àwọn àfáà ti kọ́ wọn ní gbogbo kéwú kò ní mọ̀ pé wọ́n ti tọ́ nǹkan kò ní mọ̀ pé tìmí nánú tí wọ́n kọ síbẹ̀ yẹn kò ní mọ̀ pé wọ́n ti fi ṣe àgbà ìkáwọ́ mọ́ nǹkan pé bí tó bá dáwọ́ ẹ̀ sílẹ̀ kò dẹ̀ ṣe kẹ́ni kára ẹ̀ kó balẹ̀ sí síbẹ̀. wọ́n wò wọ́n ní wọ́n bá náà ní ọ̀nà pọ́nmọ́ kébì lọ́mọ ní èsì. ta ló mọ̀ yìí pé gbogbo ọ̀rọ̀ ni wọ́n ti bá mi sọ sínú àsìmọ́. táwọn rò pé ibi tí wọ́n ń lọ ní kíká ọmọ yàtá nímọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń lọ wọ́n ń gbàbẹ́ lọ́ọ̀bì kan ní. táwọn aṣọ yìí ká ọmọ yà di pé ká ọmọ yàtá nímọ̀ pé ibi tí wọ́n ń lọ tábà ká ọmọ yàtá tábà ti lè dé bẹ́ẹ̀ àti débi tá à ń ṣe kí ni tá à ń lọ. tábà dẹ̀ ká ọmọ yàtá náà tábà gbàgbẹ́ débi tá à ń lọ àti ìníjì ká ọmọ yà ká ọmọ yà kan nídìí ìtìmínà náà ni wọ́n nídìí pẹ̀lú ká ọmọ yà. ṣé bọ́ adáwọ́ ẹ̀dẹ̀ náà tó bá ní ìtìmínà náà ó ti débi tí wọ́n ń ṣe kí ni. wọ́n wá sọ sínú tíra yẹn gbàdá sọ tán wọ́n wá ní ká máa fi wúmìkì nínú bí ọ̀rọ̀ táwọn sọ yìí nínú wúmì kìtàbìlì wúmì lò ó kí àti mo ti ní ti bẹ́. àdìbò tó ń wá ń bẹ̀ yìí kò tí ì rí ní sí tí àwọn tó ó pọ̀ ní àlọ́ òbẹ́ wà kàn bẹ̀ ni ó sùn síbẹ̀ mo lẹ́ wò kàn inú ẹ̀ ló wà o mo tún wò mo wá nígbà wọn àṣẹ wọn odidi tí à ń lágbó ó wà ń bẹ òkè gbogbo sí ń bẹ o àmọ́ mi ò tí wà ní mo ti ẹ ti mo ní ẹwọ nǹkan ayọ̀ mo ti ní tí àyè ẹwọ kí wọn gbèrè ẹgá sáwọn apá kí wọn sọ pé àwọn apá wa wọn ṣe dá tó bó ti yẹ ká ṣe wọn ní àti àwọn akáwọ́ máa yà ọlọ́mọdé àṣẹ ń tán àbúrò ṣe. Allahumma amin. máa jókòó máa ṣe jókòó lórí irun bí àlàálà ti kọ àtàsùmọ́lì ni kó máa ṣe kí ni. kò sí máa jókòó. àtàlà ibi ní sálà àti kọ́ ẹ nìyẹn àsùmọ́lì ọ̀yìn sí àbò ti kọ́ ẹ nìyẹn ibi ìdáná kó máa fi lélẹ̀. ìjọba fi lọ sábì ó ti máa jókòó bí kéwòn náà ní ìbá ní jókòó bí kéwòn nìyẹn àrẹ àárọ̀ gbogbo ṣọ́ wáyé ká wọ́n máa yà káàkiri.